ìgbà tí ń wo Facebook lọ́sàn yìí mo á rí bàbá wa Jaguma mo rí tí wọ́n ń da omi lójú tí wọ́n ń ṣàdúrà fún lọ́rin mo wá fi intanẹ́bì Ibrahim ẹjọ́ kìíní àná tí wọ́n fi pe Ọlọ́run ọba pé rọ́bì ìjìhálẹ̀ àzàbàlàdà àmìnà ìjìhálẹ̀ àzàbàlàdà àmìnà wàrẹ̀sọ́kẹ́ aláwọ̀ mìíràn sàmàrà له من الثمرات. Ànábì Ibrahim òun ló bẹ̀rẹ̀ òun fún Mẹ́kà òun ló sọ Mẹ́kà di ìlú èèwọ̀ ó sọ di ìlú àpọ́nlé bàbá wa ṣe wà álímì àwọn ni wọ́n ṣe bí ìlú yìí ti jẹ́ ìlú àpọ́nlé pẹ̀lú yéésì lọ́hún ẹ̀wẹ̀ ya àwẹ̀ tí wọ́n gba àwẹ̀ oṣù méjì 60 ọjọ́ bisharitili ifutari alatamurẹ́yìnì pẹ̀lú májẹ̀mú pé bẹ́ẹ̀ bá sínú ẹ máa fi dàbírú méjì ẹ máa fi sínú iṣẹ́ tí àfa Alimi sínú iṣẹ́ yẹn wọ́n jọ wá ṣe bàbá wa Adam ta ní ọlọ́njàrí pẹ́ ìgbà tí wọ́n ṣe àwọn tí wọ́n wá jogún ẹ̀ wọ́n máa wá ṣe ní oṣù mẹ́ta wọ́n máa ké alukurahani ní ìgbà mẹ́ta wọ́n á ké láàárọ̀ ọmọ Ìlọrin tí ń jọlá Ìlọrin sínú rẹ̀ ń dùn wípé ìlú yìí báńdíìtì ò sí ń bẹ̀ báńdíìtì ò sì ní sí ń bẹ̀. Àmín. ìlú yìí ogun ọ̀wọ́ rí ogun ọ̀tẹ̀ ìgbèrú wọn rí kóronú wípé iṣẹ́ àwọn kan ní bẹ́ẹ̀ bá kí alukurahani láàárọ̀ wọn kí alukurahani lọ́sàn wọn kí alukurahani lálẹ́ wọn a máa ké lẹ́ẹ̀mẹ́ta níjọ́ kan wọ́n wá fi oṣù mẹ́ta ké bẹ́ẹ̀ bá fi oṣù mẹ́ta ké Ọlọ́run wá ní ìlú yìí òun ti di ìlú fàyàbalẹ̀ ogun ò lè títà wá wàhálà ò lè títà wá àmọ́ kí ọmọ Ìlọrin ṣọ́ra fún àṣàsí èyí tí ń ṣẹlẹ̀ sí wa yìí bí ẹni wípé àwọn kan ni wọ́n ń wo oore yìí wípé ẹjẹ́ á dà wọ́n rú ẹjẹ́ á kó fìtínà bá wọn àfọwọ́ Ṣéhù Ahmadu ọmọ Ìkókóró wọ́n kọrin níjọ́ tí wọ́n ní 1930 tí wọ́n fi kí bàbá wa ọba Abdulkadiri wọ́n wá dé stage kan wọ́n ní rọ́bì àwòyá rọ́bì àlà Ìlọrin. ṣùgbọ́n wàlífà kẹrò yá àdóso bẹ́ẹ̀ nánà ṣe sani àná. wàlífà yóò di bẹ́ẹ̀ nánà sani àná. orin náà pọ̀ a máa ń nù ẹ̀kọ́ ìyẹn lè ṣe tàkàmísù orin olórin. Allahu Akbar. mo wá ṣe tàkàmísù ẹsẹ̀ yẹn látara oore ìlú yìí níjọ́ náà ìkẹ́ tí wọ́n rí ńlọrin ni wípé ìmọ̀ ń bẹ ọlá ń bẹ àmọ́ kò sówó àmọ́ lọ́rùn tòní bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ wọ́n ní kí Ìlọrin Ọlọ́run sọwọ́ síbẹ̀ Ọlọ́run ṣe Ìlọrin Ọlọ́run sọlá sàlékún ẹ̀ sàlékún yìí èwo ni wọ́n ń ṣẹlẹ̀ yìí èyí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí wọ́n náà mọ èmi ò ní là á máa ń fàdúrà là torí pé aláàlí ọmọ Ìlọrin ọgbọ̀rọ̀ máa sunkún omi gbọ́dọ̀ nígbà tí ìwọ̀n ń wo Ṣéhù Jaguma tí wọ́n ń dá mi lójú pé ha Ọlọ́run bá wa dá sí àárín yìí bàbá wa ọmọ Kókóró wọn ní ya Rabbi àlà Ìlọrin. Rabbi àlà Ìlọrin sódà fàkì ẹ̀hún mọ́. mo àfikún báyìí pé lákọ̀ọ́rí ajá bàdó àhá mẹ́ẹ̀nà wá ihe. lákọ̀ọ́rí ajá bàdó àhá mẹ́ẹ̀nà wá ihe. sẹ́lágbà tí bàbá ọmọ Kókóró ṣe lákọ̀ọ́rí ajá bàdó àhá. Ọlọ́run ti gbàdúrà náà pé ìlú yóò ní tẹ̀rì ìlú yóò sì ní tí mo tún wá fi kún pé iliman wàrísíkà wàṣúhùrà fi wìláyàtì èmi ni wọ́n tọwọ́ bọ̀ o bàbá dé yunifásitì lọ́dọ̀ bàbá Jánásì wọ́n sọ yìí pé ṣé bí wọ́n ti kọ́nu àwọn èèyàn máa ń ṣe tàkàmẹ́sù iliman ìmọ̀ wà nù lùyè o wàrísíkà ẹ wo àwọn olówó tọ́lọ̀ ń ṣe fún wa. wàṣúwà fi wìláyàtì. kọ́dà kí n ò fi ẹ̀gàn sí i wọ́n mọ Ìlọrin pé ìlú àwọn awliyahullahi. wàṣúwà fi wìláyàtì. kama daha ahamadun
شيخ إمارته كما دا شيخ أحمد في إماته كل اللهم فيني كما دعا أحمد كما دا أحمد شيخ إمارته شيخ إماته كما دعا أحمد شيخ إمارتنا كما دا شيخنا أحمد شيخ إمارته bí bàbá wọn máa kókóró bí wọ́n ti ṣàdúrà náà ní 1930 sọlọ ń gba àbíkọ́ gbà wàlífàkìrù wọ́n ní wàlífàkìrù yòhùdí ṣùgbẹ́yìn náà sì ṣáni àná. wàlífàkìrù yòhùdí ṣùgbẹ́yìn náà sì ṣáni àná. wọ́n sọ yìí pé àìlówó ìmọ̀ dá wàhálà lẹ̀ àti wá lówó àìnímọ̀ ìmọ̀ ń dá wàhálà lẹ̀ àti wá nímọ̀ kí wọ́n ní ṣẹlẹ̀ wọ́n fẹ́ tẹ̀yìn gbèrú wa ni. Allah. ṣé bàbá wa Mudiru ni a sọ yìí pé wọ́n èso rẹ̀ lọ́rin bàbá wa Mufti lánìí wọ́n èso rẹ̀ lọ́rin ọlọ́run ò wọlé àlè látòlù kọ́dìrì yìí gbogbo ibi tí wàhálà náà ti wá ọlọ́run bá dá dúró bẹ́ẹ̀. Àmín. kí ìlú lọ́rin ká máa gbé ìfọ̀yàbalẹ̀. subhana rabbika. Rabbil izzati amma yasifun. kò ní tọwọ́ mi bàjẹ́ o kò ní tọwọ́ mi bàjẹ́ ìlú mi ìlú Ìlọrin kò ní tọwọ́ mi bàjẹ́ wọ́n lè náwó sókè kò ní tọwọ́ mi bàjẹ́ wọ́n lè sọlẹ̀ tọwọ́ mi bàjẹ́ o ìlú mi ìlú Ìlọrin kò ní tọwọ́ mi bàjẹ́ o. Jàgúrà iṣẹ́ irin ń jẹ yẹn tó bá dá ọ lójú lọ́mọ lọ́rin wọ́n fún ọwọ́ rẹ ọmọ àlùbáríkà lóní àwíbẹ̀ bàbá Jánàsì lóní àwíbẹ̀ ìwọ náà wí kání tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ kó máa gbọ́ láàlá sọ pé kò ní tọwọ́ mi bàjẹ́ o kò ní tọwọ́ mi bàjẹ́ o ìlú mi ìlú Ìlọrin kò ní tọwọ́ mi bàjẹ́ yanu sókè kò ní tọwọ́ mi bàjẹ́ o lọ́wọ́ sókè kò ní tọwọ́ mi bàjẹ́ o ìlú mi ìlú Ìlọrin kò ní tọwọ́ mi bàjẹ́ o. Jàgúmà ló ní gbèsè bẹ́sẹ̀ máa wò ó ẹ̀yin ọ̀gá wa ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ó nǹkan tí ń dùn bàjẹ́ lọ Mufti pẹ̀lú Mudiru ń ta ẹ ò dẹ̀ wá nǹkan ṣe sí ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ó ẹ̀yin àfa wa nílọrin ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ó gbogbo nǹkan sì ń bàjẹ́ lọ ọmọ kéwú pẹ̀lú àfa ń ta ẹ ò dẹ̀ wá nǹkan ṣe sí ọlọ́lá wa ibi àìmọ̀ ẹ̀pàlù ṣéèrù ọba àlọ́rin ń gbìyànjú gan àwọn àgbààgbà ń gbìyànjú gan ẹ̀yin ìkànnì ń jẹ níbi kó dàrú yẹn ṣùgbọ́n bọ́lọ́hún ò bá rí ẹran tí bọ́ba tó wà lókè ó mọ̀ ẹ ò ní láti bọ̀ tán re àní ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ó gbogbo nǹkan sì ń bàjẹ́ lọ ọmọ kéwù pẹ̀lú àfáà ń ta ẹ ò dẹ̀ wá nǹkan ṣe sí ẹ sọ pé gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin ẹni tí ò bá wí mùnáfíkì ni ọ́ ẹ sọ pé gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin Mudiru mẹ́ríkà ṣògo wa ni gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin Mufti di ariwo ògo wa ni gbogbo wọn lọ́ọ́ bá fi ìkẹ́ lọ́rin. èyí ń bẹ́ẹ̀ torí ìtawà la fi wá ẹ sọ pé àlùbáríkà kílẹ̀ wí àlùbáríkà sọ̀rọ̀ àlùbáríkà ẹ̀yánu àlùbáríkà.
Ṣéun Kọ́dírì mo bẹ̀ lọ́hùn fún yín kẹ́mi ọlá ogun kẹ́mi kádàwó nínú ọlá ńlá lójúde èyí ká má sunkún Ṣéun Kọ́dírì ó ti lówó rí ó ti ní ìmọ̀ rí ayé ti gbọ́ rí ayé ti rí wọn ò rí mọ́ mọ́jẹ́ kó kàn yín àti kọ́mọ̀dà olódodo kì í pawó èmi ló gbowó wá bí ìfẹ́ ni mo bá wà o dókítà Kọ́dírì ọmọ àlùbáríkà bàbá wa bíámọ́ ṣé wájà náà sí ọgbà wa jàgúmà lójúfẹ́ fẹ́ràn mi nínú ọ̀dọ́ Ìlọrin pẹ́sidẹ́ǹtì wa dọ́kítà ara wa ni Ṣéun Kọ́dírì ọ̀kadà Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run àmì Ọlọ́run òjíṣẹ́ nílànà bọ́lọ́run kọ́lọ́run ní padà sẹ́ẹ̀fọ́ fún wọn ni ẹ̀yàmú sókè ẹ̀sọ̀rọ̀ sókè kí ló ń wá tẹ̀sí débí lọ́wọ́ ẹ̀ sókè ọkọ̀ mẹ́. ìran mẹ́ta nínú ayé Ọlọ́run fi nǹkan mẹ́ta ó fi pọ́n wọn lé tí wọn bá kanra wọn lábùú. ìran kínní náà ni àwọn tọ́lọ̀ ń bùn ní mímọ́ tọ́lọ̀ bá ti bùn yàn ní mímọ́ ó ti pọ́n lé. ìran kejì lẹ́yìn tọ́lọ̀ bá bùn lówó tọ́lọ̀ bá ti bùn yàn lówó Ọlọ́run pọ́n lé. ìran kẹta làwọn tọ́lọ̀ ń dá lọ́lá tọ́lọ̀ bá ti dá yàn lọ́lá ó ti pọ́n lé. gbólóhùn tí mo wá sọ wípé tí ọba kanra wọn ní àbùkù nítorí lè jẹ́ àbùkù fẹ́ni tá a fún ní mímọ́ ó ti wù kí màá náà pọ̀ tó ìgbéraga ni. tí wọ́n bá ti ní ìgbéraga pẹ̀lú ntọ́mọ̀ nínú mímọ́ wọ́n sọ fún un pé kò tọ́ Sátánì. ẹni tọ́lọ́hún bùn lówó Ọlọ́run pọ́n lé tí ọba kanra ẹ̀ lábùkù nítorí lè mú lówó kábùkù òun náà ní kọ́ láhùn olóhùn bá ti láhùn mo jẹ́rìí àwọn Ìlọrin wọ́n sọ fún wípé olówó mọ̀já kùtù mọ̀já gegele tá a bá ń jẹ́ ń bẹ̀ ni tá a bá ti jẹ́ ń bẹ̀ ibi ọba rí kọjá sí. ẹlẹ́ẹ̀kẹta òun ni ẹni tọ́lọ́hún bá bùn ní ọlá tó fún lọ́lá ó ti pọ́n lé o tí ọba kan rẹ̀ lábùkù kí ló lè mọ́ ọlá kan rẹ̀ lábùkù tí ń bá ń sábòsí. wọ́n sọ fún wípé Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí wọ́n sì kan lábùkù lójú rẹ̀. Ọlọ́run wá bùn àfáà àlùbáríkà nímọ̀ Ọlọ́run wá fún kò fi ntí ọjà bùkù mọ̀ kò fi sára àfáà àlùbáríkà òun náà ni kò fi gbéraga sí àfáà àlùbáríkà wa ní ntànpé ní àtàwádùn tí àwọn onígẹ̀ẹ́sì pè ní humility. Ìmáàmù Ṣáfíì sọ wípé àtàwádùhù ẹ̀rí tẹríba yúrí sùlìmà hábàtà. Kí ni máa jogún fẹ́ni ọba ní yìí máa jogún káwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ ìtẹríba tá a fa àlùbáríkà ni ló mú kí gbogbo èèyàn ó nífẹ̀ẹ́ tí kálukú fi wá pé báyìí Ọlọ́run nígbà tẹríba náà lọ́wọ́ yín. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. بفضلكم حتى العداء والفضل ما شهدت به الأعداء مفكين الشيخ علي الشيخ
ẹ̀ṣọ́ ọ̀rọ̀ pásítọ̀ sí. Bàbá wa Yusuf Aburu àjẹ́ ń bẹ lára wa. Ọlọ́run mọ́tò àbá ń tẹ́wọ́ fún wọn. Khalila Yaruja. بالمحسب وانزلا ولا توليا عن خيبه متحولا فاكر به مجلا تحرى منزلا احق عباد الله بالمجد والرضا نبيه الموت اعلى الجنان مبوأ صلوا عليه النبي الميت اللهم صل على محمد